kò sí anybody tó fẹ́ máa bá eku bedbug tàbí any other rodent gbé nínú ilé tàbí kí ẹ máa experience mechanical problems bíi heat, plumbing or electricity àbí flooding, broken windows or appliances. Kò sí anybody tó fẹ́ máa experience irú issue yìí nínú ilé. Ẹ káàbọ̀ sí office of the residential tenancy. Purpose yìí a máa wo repair àti pest control nínú residential tenancy. Gangan náà ta ló wà responsible for dealing repairs or pests during tenancy agreement? Landlord àti tenant wọ́n àwọn méjèèjì ní right àti responsibility nínú tenancy. Ṣùgbọ́n ó depends lórí situation náà. Ìkan nínú tenant àbí landlord tàbí àwọn méjèèjì wọ́n wà responsible láti correct situation yẹn. Tenancy agreement ó bí contract ni. Tenant agree láti san rent. Landlord náà dẹ̀ agree láti rí pé àwọn maintain residential unit in a manner tó jẹ́ pé ó wà habitable fún tenant láti gbé. Landlord responsibility landlord ni láti deal pẹ̀lú pest àti repair nítorí pé wọ́n ti agree láti maintain property. Landlord gbọ́dọ̀ compensate tenant tí landlord bá rí pé àwọn maintain property yẹn dáadáa. A máa ń sọ pé good communication ó máa ń reduce problem. Tí tenant bá report problem fún landlord, I encourage landlord láti rí pé àwọn wà proactive láti fix problem yẹn kó tó worse. A ti sọ tẹ́lẹ̀ pé communication should be in writing so that way a máa mọ action tí landlord ti gbé àbí tí wọ́n fẹ́ gbé. Tí wàhálà bá ṣẹlẹ̀ and tenant dẹ̀ rí pé landlord kò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, tenant gbọ́dọ̀ san rent wọn. Tó o bá san rent wọn, landlord yẹ evict wọn. I encourage tenant láti san rent wọn and kó dẹ̀ file claim pẹ̀lú wa. Tó bá file claim pẹ̀lú wa, hearing officer lè award tenant ní rent padà or kó ní kí landlord kó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé or kí wọ́n compensate tenant. Àti sọ tẹ́lẹ̀ pé tí tenant bá fa problem yẹn, landlord lè file claim láti rí pé ọ́fíìsì wa dájọ́ pé tenant ló máa fix problem yẹn. Again, simple conversation ó máa ń go a long way láti resolve issue. If you require more information, visit the website wa www.saskatchewan.ca/ORT.